Jẹ́ ká sáré fi ìdáhùn sí ìbéèrè tí àwọn forex traders tí wọ́n wà nínú kíláàsì wa tí wọ́n béèrè. Àwọn tí wọ́n béèrè question yìí, àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àti ìbẹ̀rẹ̀ bí a ṣe ń trade forex níléèwé Chat Empire Trading Academy. Ìbéèrè yìí wá dá lé lórí wípé olùkọ́ mentor ẹ jọ̀ọ́ ṣé a lè máa trade gbogbo àwọn currency pairs tí ẹ sọ wípé ó wà nínú ọjà forex. Ṣẹ́rí ní alákọ̀ọ́kọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn currency pairs tí ó wà nínú ọjà forex, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀. Tí n bá máa wò ó bóyá wọ́n ní máa ju, wọ́n pọ̀ gan-an, but àwọn eléyìí tó jẹ́ pé ó ṣe gbòógì jùlọ, àwọn ni à ń pè ní major àti minor. Tá a bá wá ní ká ṣe àkójọpapọ̀ major àti minor, 28 ni wọ́n, 28 currency pairs. Ẹ jẹ́ ká wá wò báyìí, àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ tí a jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, kí a wá sọ wípé a fẹ́ trade gbogbo 28 currency pairs, ọ̀nà tí ó yára jù fún ìparun nìyẹn, ìyẹn ní alákọ̀ọ́kọ́. Ní ẹlẹ́kejì, ẹ nílò láti sọ wípé ẹ fẹ́ trade gbogbo 28 currency pairs ló di pé ẹ máa rí èrè nínú ọjà. Bí ó jẹ́ currency pair kan ni ẹ ń trade, tí ẹ bá master ẹ̀, tí ẹ mọ àwọn nǹkan tí ó ń gbé rìn lọ sí òkè tàbí ìsàlẹ̀, tí ẹ dẹ̀ manage risk yín, tí ẹ wà discipline, tí ẹ mọ̀ nǹkan tí ẹ ń ṣe, tí ẹ ní strategy, eléyìí nìkan ti tó fún yín láti máa mú owó wọlé, láti máa fi oúnjẹ sí orí tábìlì yín. Ẹ nílò láti trade gbogbo 28 currency pairs nínú ọjà forex. Advice tí mo kàn máa fún wa ni pé, ṣẹ́rí àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, jẹ́ ká máa dúró lé lórí major currency pairs. Kí ni à ń pè ní major currency pairs nínú ọjà forex? À ń sọ wípé àwọn owó orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ní ìdàgbàsókè ní àgbáyé nípa ọrọ̀ ajé orílẹ̀-èdè bẹ́ẹ̀. Tí a bá ń sọ nípa àwọn owó orílẹ̀-èdè tí ó ní ìdàgbàsókè jùlọ, a ní owó orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn alákọ̀ọ́kọ́. A ní owó orílẹ̀-èdè United Kingdom, a ní Euro, a ní Australian dollar, a ní New Zealand dollar, a ní Swiss, a ní Canadian dollar, a tún wá ní Japanese yen. Ṣé wá rí, tí a bá wo àwọn owó wọ̀nyí, mẹ́jọ ni wọ́n jẹ́. Àwọn orílẹ̀-èdè mẹ́jọ tó jẹ́ pé ọrọ̀ ajé wọn ó ní ìdàgbàsókè jùlọ ní orílẹ̀-èdè àgbáyé, mẹ́jọ ni wọ́n. Ṣé wá rí àwọn méje tí ó kù, tí a bá so mọ́ owó orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni à ń pè ní major currency pairs. Fún àpẹẹrẹ, Great Britain pounds, Euro, Australian dollar, New Zealand dollar, Canadian dollar, Swiss franc, Japanese yen. Tí a bá ń so wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan mọ́ owó orílẹ̀-èdè Amẹ́ríkà, àní kan tá à ń pè ní major currency pairs. Ṣé wá rí àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, tí a jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, á dáa kí a fẹwọ́ mú bóyá bí ẹyọ kan, méjì, ó wá pọ̀ jù mẹ́ta. A lè fọwọ́ mú bí GBP USD, ká mú Euro USD, ká wá mú bí USD Canada. Orílẹ̀-èdè tí a bá tún wà náà ó tún ṣe kókó náà. Fún àwọn tá a bá wà níbi orílẹ̀-èdè Nàìjíríà, a lè máa trade bí GBP USD, ìyẹn owó orílẹ̀-èdè United Kingdom tí a bá so mọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà. Euro náà ó máa move gan, gidi gan, in fact òun gan ni ó move jù. Tá a bá tún wá wo USD Canada, orílẹ̀-èdè Amẹ́ríkà àti Canada, ṣe rí àwọn currency pair mẹ́ta yìí, a lè bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Tá a bá ṣe wá ní ìmọ̀ sí, tí ìmọ̀ wa tí ó ń pọ̀ sí, a lè wá máa fi díẹ̀ díẹ̀ mọ̀. So kò ń ṣe adúrú currency pairs tí a bá trade ni ó máa fún wa ní owó, ṣùgbọ́n quality àwọn kan tí a mọ̀, àwọn strategy tí a ń lò, bí a ṣe manage risk wa, òun ni ó ṣe kókó jùlọ. So ẹ kàn fi ọwọ́ mú bí ó pọ̀ jù mẹ́ta gẹ́gẹ́ bí alákọ̀ọ́bẹ̀rẹ̀. Tí ìmọ̀ yín bá ṣe wá ń sún sí, tí ó ní ìdàgbàsókè sí, ẹ lè wá máa fi mọ̀. Ẹ má gbàgbé wípé fresh batch admission training lọ ní lọ́wọ́lọ́wọ́ fún ẹ̀yin tó jẹ́ pé fẹ́ darapọ̀ mọ́ iléèwé Chat Empire Trading Academy. Ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram +2349060201255 +23906020125. Ẹ chat wa ní WhatsApp tàbí Telegram kẹ́ lè wọlé fún ètò ẹ̀kọ́. Ẹ fẹ́ trade forex ní, crypto ní, stocks ní, commodity ní, index ní, ẹ chat wa, a lè kọ́ yín. A ní physical class àti online class. Fẹ́yìn tẹ́ sí nílùú Ìbàdàn,